Ìwòrè ọ̀yẹ̀kú. Ìwòrè ọ̀rẹ̀kú egúngún ọ̀gbọ́dọ̀ ná babaláwo. Egúngún tó bá ná babaláwo adéwé gbá, adéwé sín, adógun àjísà lọ́tọ̀. Adébá fún Ọ̀rúnmìlà wọ́n fọjọ́ ọkú bàbá dájò ní pítí. Ẹbọ wọn ní kó ṣe ó sì gbẹ́bọ níbẹ̀ ó rúbọ. Ikú tó lóhùn ó pa mí ò lè pa mí mọ́. Mọ́dọ́mọ́ wòrè ọ̀rẹ̀kú. Àrùn tó lóhùn ó ṣe mí ò lè ṣe mí mọ́. Mọ́dọ́mọ́ wòrè ọ̀rẹ̀kú. Òfò tó lóhùn ó ṣe mí ò lè ṣe mí mọ́. Mọ́dọ́mọ́ wòrè ọ̀rẹ̀kú. Gbogbo ajogun tó lóhùn ó ṣe mí wọn ò lè ṣe mí mọ́. Mọ́dọ́mọ́ wòrè ọ̀rẹ̀kú. Ẹni tí odò Ifá Ìwòrì lọ́tún Ọ̀yẹ̀kú ní ọwọ́ òsì bá bí. Ifá pé kí eléyìí ọmọ rúbọ àìkú. Ifá pa ìkú rẹ̀ ọjẹ́ o. Ifá pé ikú ò ní pa ní rèwerèwe táyé yẹ ni. Ifá pé kó rúbọ kí ajogun bí ọmọ bá wọlé tọ̀. Kó rúbọ kí gbogbo ohun tí ń bá fínra kó lè bá dẹ̀rọ̀, kógun lè bá ṣẹ́. Ẹ̀rí Ọ̀rúnmìlà ní. Òun ni ó mú kan ló fi kún èjì. Àbèrè ẹ̀yìn ikú ọ̀pàun àrùn òṣèun ẹni dáfá sí. Àrífá méjì àrí ọmọ Ìwòrì lọ́tún Ọ̀yẹ̀kú ní ọwọ́ òsì. Wọ́n ní kí bàbá ó rúbọ ajogun kó rúbọ ẹ̀mí gígùn. Wọ́n ka àwọn ẹbọ fún. Bàbá kó wọn ẹbọ lè rúbọ. Ó ṣe di pé ikú tí ó lóun ọ̀pá Ọ̀rúnmìlà ikú rekété, àrùn rekété, òfò rekété gbogbo ajogun bí. Wọ́n rekété. Ifá pé ẹni tí a dá Ifá yìí fún. Ifá pé àwọn ajogun bí kan ti wọlé tọ̀. Ifá pé kó ṣètùtù kí wọ́n mọ̀ bá rí gbèsè. Ifá pé kó rúbọ lórí arẹ̀, kó rúbọ lórí aya, bẹ́ẹ̀ kó rúbọ lórí àwọn ọmọ ẹ̀. Ifá pé àjálù burúkú ò ní ṣẹlẹ̀ sí. Kọ́lọ̀ béèrè ohun tí eégún gbà kó máa bọ eégún dáadáa lójú Ìwòrì lọ́tún Ọ̀yẹ̀kú ní ọwọ́ òsì. Arẹ́kúrẹ́kú rẹ̀kúrẹ́kú ò arẹ́kú. Adébáfẹ́gún ti sàórò dé ọ̀jẹ́. Ẹbọ wọn ní ọlọ gbèsè. Ó sì gbẹbọ níbẹ̀ ó rúbọ. Kì í pẹ́ bẹ́ẹ̀ ní òjìnà. Ẹ wá bá ní bọ́là ẹ wá wòre. Jẹ́bútú re ilé rẹ̀ ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ẹni tí odò Ifá Ìwòrì lọ́tún Ọ̀yẹ̀kú ní ọwọ́ òsì bá bí. Ifá pé kí eléyìí ó rúbọ sí ìrìn àjò ẹ̀. Ifá pé kó rúbọ iyì. Ifá pé kó rúbọ ẹ̀yẹ. Ifá pé ẹni ńlá ni bẹ́ẹ̀ ni yìí sì ni pẹ̀lú. Ifá pé kí eléyìí ọmọ rúbọ bíbò àṣírí. Ẹ̀rí egúngún ní. Òde ọ̀jẹ́ tóun lọ òun gbáyé òun gbẹ̀yẹ. Òun rí tajẹ́ ṣe. Ọládé ọ̀làdé ìní ń dáfá sí. Wọ́n ní kí ó rúbọ o. Eégún òjìyàn rúbọ. Orúbọ tán wọ́n ṣe àkóṣefá fún. Ó ṣe dé òde ọ̀jẹ́ ó bẹ̀rẹ̀ sí ní gba ìyá ayé yẹ. Ifá pé ayé ọ̀yẹ́ ẹni tí a dá Ifá yìí fún. Ọwọ́ atan ìjó ní ijó ayọ̀ níyọ̀ ìyàwó àwọ̀ yìí fá. Ifá ń yẹ Elédùmarè ọba ìyẹn àwọn arẹ́kúrẹ́kú. Rẹ̀kúrẹ́kú ò arẹ́kú. Adébáfẹ́gún tí sàórò dé ọ̀jẹ́. Ẹbọ wọn ní kó ṣe ó sì gbẹbọ níbẹ̀ ó rúbọ. Kì í pẹ́ kì í jìnnà. Ẹ wá bá ní Jẹ̀bútú re. Jẹ́bútú re ilé rẹ̀ ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ìwòrì parẹ́kú. Ìwòrì parẹ́kú. Ìwòrì parẹ́kúrẹ́kúrẹ́kú. Adébá fún alágbà ọmọ àti kékeré mojú àwo. Ìgbà tí fomi ojú sògbèrè ire ẹbọ làwọn ní kó ṣe. Ó sì gbẹbọ níbẹ̀ ó rúbọ. Ìjẹ́ alágbà lùgbù. Kéèpé ọ̀nà òjì káwá bá ní Jẹ̀bútú re. Jẹ́bútú re ilé rẹ̀ ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ifá pé kí eléyìí orúbọ kójú ajọ́ mọ́ bá a pọ́n. Mo lè là, mo lè lájẹ́, mo lè dẹ́ni yìí, mo lè dẹ́ni àpésìn. Ìní eléyìí ń dáfá sí. Ifá pé kí eléyìí ó gbìyànjú kó ní ìmọ̀ lórí ohun gbogbo tí bá ń ṣe. Bẹ́ẹ̀ kó sì fi ìmọ̀ yìí kó fi mọ àwọn ọmọ ẹ̀. Ifá pé látara àmọ̀ tó bá ní. Ifá pé yóò dẹni àpésìn. Ifá pé yóò dẹni yìí. Ifá pé yóò sì di ẹni ẹ̀yẹ. Ifá pé àbí nǹkan kan leléyìí náwó sí. Pàápàá tó bá jẹ́ bí oyè àbí bí ipò kan. Ifá pé ètùtù ni kó ṣe kó sì lọ bọ eégún dáadáa. Ifá pé ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀. Ẹ̀rí alágbà àti kékeré mojú àwo. Òun ni ọmọ kan ló fi kún èjì. Ọ̀nà sí ọ̀nà là ìrédé ìní dáfá sí. Wọ́n ní kí ó rúbọ o. Ó ṣe di pé alágbà rúbọ nu.
gbogbo ire tí ń wá ire náà bẹ̀rẹ̀ sí ní tó lọ́wọ́. ọwọ́ àtàn ìjọ ní jọ ayọ̀ níyọ̀ ìyàwó awó rẹ̀ yín fá. Ifá yẹn Elédùmarè ọba ìyẹn àwọn ìwòrì parẹ́kú ìwòrì parẹ́kù ìwòrì parẹ́kúrẹ́kùrẹ́kú adébáfún alágbà ọmọ àti kékeré mojú àwo ìgbà tí fomi ojú sògbèrè ire ẹbọ làwọn ní kò ṣe ìjì alágbà lùgbù kéèpẹ ọ̀nà òjì kábàáyé ní jẹ̀bútúre ńlẹ́rìí ọ̀pẹ nífẹ̀ẹ́ ìsán làwọ̀ òkìsán èrè làwọ̀ làbàtà èrìnwó ni wọ́n ṣe fá fún tí ń solúwo sálọ̀ọ̀run wọ́n já ọ̀rẹ́ tẹ́ẹ́rẹ́ wọ́n ilé ọmọ eégún lọ́wọ́ wọ́n fi rùkẹ̀rẹ̀ lé ọmọ Ọ̀rúnmìlà lọ́wọ́ ìwòrì ọ̀rẹ́ kú egúngún ọgbọ́dọ̀ ná babaláwo egúngún tó bá ná babaláwo ìhòhò ní ó rìn ẹni tí odò Ifá ìwòrì lọ́tún ọ̀yẹ̀kú ní ọwọ́ òsì bá bí Ifá pé kí eléyìí ọmọ hùwà àṣejù Ifá pé kọ́ mọ́yán ṣèṣe pé kò sírù mi Ifá pé ọ̀la ń bẹ fún o ayé ó sì yẹ Ifá pé kí eléyìí orúbọ Ifá pé wọn ò ní jẹ́ ká ṣe eré otú Ifá pé gbogbo ohun tẹ́lẹ̀ bá ti ń dáwọ́lé yóò máa yọrí síre Ifá pé kí eléyìí ọmọ tẹlẹ̀ jẹ́jẹ́ Ifá pé wọn ò ní jẹ́ kó tẹlẹ̀ lódì níbi tá a ti gbé dá ìwòrì lọ́tún ọ̀yẹ̀kú ní ọwọ́ òsì ìwòrì ọ̀rẹ́kú egúngún ọgbọ́dọ̀ ná babaláwo ajé ló ṣe fáfá jẹ́ ajé ń ti ilé ọ̀run bọ̀ wá sáyé ẹbọ wọn ní kó lọ gbèsè ajé òde ọmọ olókun ìbámọ̀bí tó wà máa wọ́ ọ wá ẹni tí a bá dá odò Ifá ìwòrì lọ́tún ọ̀yẹ̀kú ní ọwọ́ òsì fún Ifá pé kí eléyìí ọlọ́ béèrè ohun tí òrìṣà ajé gbà kọmọ kẹ ajé Ifá pé gbogbo ìlàkàkẹ eléyìí kò ní já sásán Ifá pé gbogbo ìgbòkègbodò eléyìí ọlà ni ọmọ já sí iṣẹ́ mi ò dìṣẹ́ òwò ń ṣe mi ò dàrú ní eléyìí ń dáfá sí Ifá pé ajé ni kó máa bọ kó sì máa ṣe ètùtù kó máa bọ ẹlẹ́dẹ̀ẹ́ Ifá pé yọ́ la o ẹ̀rí ajé nìyí ilé ayé tóun lọ ayé pé sí òun ayé mọ̀ òun dìlú mọ̀ ká ìní ajé ń dáfá sí wọ́n ní kí ajé rúbọ bí ajé ṣe délé ayé àtọkùnrin àtobìnrin wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ajé kiri Ifá pé ẹni yóò di ẹni àpèsì Ifá pé ẹbọ òkìkí ni kó máa rú Ifá pé òkìkí rí ọkàn káàkiri àgbáńlá ayé sí ti rere ọwọ́ àtàn ìjọ lajé ń jó ayọ̀ níyọ̀ ìyàwó àwọ̀ Ifá yẹn Elédùmarè ọba ìyìn wòrì ọ̀rẹ́kú egúngún ọgbọ́dọ̀ ná babaláwo ajé lọ́sẹ̀ fáfá jẹ́ ajé ń ti ilé ọ̀run bọ̀ wáyé ẹbọ wọn ní kó lọ gbèsè ajé òde ọmọ olókun ìbámọ̀bí tó wà máa wọ́ ọ wá pé ajé òde ọmọ olókun ìbámọ̀bí tó wà máa wọ́ ọ wá ẹ̀bà babaláwo pẹ́pẹ́ ló dífá fún pẹ́pẹ́yẹ wọ́n ní kó rúbọ kẹ́kọ̀ọ́ mọ̀ bá ìyá mọ́ lórí ó fẹ́ tí ó tún gbẹ́bọ ó fi tó sì dànù ìgbà ìṣẹ́bọ ìgbà ìtẹ̀rù ẹ̀yin ò rí fáwọn kì í bí tí ń ṣe Ifá òde aláṣẹ ọ̀pẹ̀mí abìṣẹ́ wàrà ẹni tí a bá dá odò Ifá yìí fún Ifá pé kó sọ́ṣe kí awọ́ mọ́ bá tọwọ́ ẹ̀ bàjẹ́ kí awọ́ mọ́ bá wú mọ́ lọ́wọ́ Ifá pé gbogbo ohun tí eléyìí bá ti ń ṣe kó máa fi òótọ́ ọnú kó máa fi ṣe Ifá pé ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀ Ifá pé kélé yìí ọmọ hùwà àfẹ̀mí kó máa hùwà tinú mi ní í ṣe kó máa hùwà kò sírù mi Ifá pé ikú ò ní pa àrùn sì ní gbèdè bí tá a ti gbé dá ìwòrì lọ́tún ọmọ ọ̀yẹ̀kú ní ọwọ́ òsì Ifá ní kí n ṣe ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣíṣẹ́.